sọ wípé say the way you love me, say the way you care for me, you carry my matter for your head ineme obi na some. Adá gbogbo ògo yìí ọlá padà fọ́lọ́run ọba, ọlọ́run tó pa yín mọ́, tó dá yín sí, tó mú yín rọ́jọ́ ìbí òní láyọ̀. Pásítọ̀ Láwálé Ògúnsan, ẹ kú ọjọ́ ìbí òní o. Ọmọ wọn lábẹ́ òkúta, ọmọ Ẹ̀gbá, ọmọ Lísà bí, ọmọ gbòǹgbò àkàlà, ọmọ erinjogún ọlá, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ọmọ Aláké ni yín, ọmọ agbójò lọ́wọ́ ológun, gbogbo ọmọ Ẹ̀gbá ló sílẹ̀kùn palẹ̀kùn dé, bó ṣe lé bó ṣe ta Àtàbàtúbú ọlọ́rọ̀ lọ́mọ Ẹ̀gbá. Ẹ̀gbá gba ilé, Ẹ̀gbá gba oko, ọmọ Ẹ̀gbá onígbẹ̀dú àlùlà, onígbẹ̀dú àlù lówó lọ́wọ́, ọba márùn ló ń bẹ lóde Ẹ̀gbá láké, ṣebí gbogbo wọn ló ń dádé. Pásítọ̀ Láwálé o, ọlọ́run kó dé yín ládé ògo, adé ìyè, adé ẹyẹ, igi àjàrà ní yín nílé Olúwa, ẹ ò mà ní wọ́wé, igi àjàrà tó léso lórí tó lẹ́ka ànínú, èso yín kò máa ní rẹ̀ dànù. Ẹ ti bẹ̀rẹ̀ dáradára, àánú àti orí ọ̀fẹ́ tẹ́ fi máa parí ẹ̀ dáadáa, ọlọ́run kó yàn dá ẹ fún yín. Happy birthday to you, kẹ́ ẹ pẹ́ láyé.